Fẹ́ẹ̀ni ìgbìyànjú sí mo sọ fún mi ní olóògùn nínú ìṣẹ̀lẹ̀ náà. I have to confirm tí ọba jalè máa mú. Ọba Solomon tó bá jalè máa mú ẹ. Tí ìyá tó gbé bá jalè máa mú. Bàbá ẹ̀ tó bá jalè sá máa mú. Òkè mọ́lẹ̀ o. Kò sàní mú wọn. Ẹ wò mí. Ẹgbẹ́ bá wọ́ ọmọ ọ̀rọ̀ lọ bí. Ẹ tí ò bá lè kó sílẹ̀. Ẹ kó wá. Ẹni tó bá nídìí ọwọ́ á fún. Atakoro orúkọ mi. Èmi náà pè ní Atakoro òkùnrin. Owó ṣá. Bàbá tẹ̀lé ní. Owó Sunday òkè mi o. Bí a ṣe ń pèsè ní ìgbọ̀n rẹ̀ lọ́nà òfin ṣe. Bẹ̀rẹ̀ lórí ibùdó. Ọmọ Solomon ẹ̀jẹ̀ bá jà. Tó bá gbọ́dọ̀ jà lọ́nà ọ̀pẹ ìjà. Tó bá lé sí mi, ọ̀pẹ ẹ̀fà. Tó bá sọ pé kò sí ìlú rẹ̀, òun sọ bàbá yẹn. Tí òun lọ bàbá yẹn ni, jẹ́kíjẹ́ kó yẹ. Ọlọ́run nìkan ni kábíyèsí. Gbọ́dọ̀ nìkan ni òsì. Ọba Yorùbá ní sọba. Nígbà tí tí èsì ní ọba ilẹ̀ Yorùbá. Ọlọ́run nìkan ni ọba ní sọba o. Tó bá ń sọba tẹ́lẹ̀ fún mi. Ẹ bá ń jà sí lóko mi jẹ́. Nínú tó ẹ̀ láìfù mi. Àwọn olóògùn kọ̀ wọ́n bí tí wọ́n yẹ wọ́n ti bàjẹ́. Wọ́n ti tí ọ̀tọ̀ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní ọdẹ máa gbọ́. Ọmọ Solomon. Ọ̀pọ̀ owó bẹ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n tágbàrà ló ń bẹ̀. Ó máa tẹ́jọ́ kan. Tó bá yẹ̀ mí jẹ ẹlẹ́dàá mi, mo forí jì ẹ̀. Máa pẹ́ yìí mímọ́. Ní ìsìn babaláwo mi. Akọ́rọ́gbọ̀n fẹ́ ó kí ọba jìnjìn fún wa nínú Ìbàdàn. Ìgbà yẹn rí. Bẹ́ẹ̀ náà. Ẹ wọ́n rí. Báwo ni Ọmọ Solomon sàmì yẹn wá? Ọmọ Solomon olóògùn. Ọmọ Solomon olóògùn. Ó kọ́ fi títọ́ tó gbó ti ẹ̀yìn. Ibi tó ń jẹ nìyẹn. Ẹ̀yin aláàbò. Ẹ̀fọ́ Ọmọ Solomon lẹ̀ ẹ̀ máa wò náà. Èyí bá ń sọ̀ ẹ̀fọ́ Solomon lẹ̀ ẹ̀ máa wò náà. Ní àbá ẹ̀fọ́ Ọmọ Solomon lẹ̀ ẹ̀ máa wò náà. Tó bá sọ pé ìbílòwù tó fẹ́ bàjẹ́. Àwọn tó bá yóò mú un náà. Ọmọ Solomon, be careful. Don't try to spoil my name. Tó bá sọ̀ fún ẹ, Ọmọ Solomon, ẹ fẹ́ lọ́pàá gbé mi. Ọlọ́pàá gbé mi náà. Kí ló sọ? Ṣé ń gbọ́ báyìí láàrú? Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ tẹ́lẹ̀ súnmọ́ wọn sí ni yẹn o. Ṣé tí ń gbọ́ fèsì yẹn? Ọmọ Solomon ló tó máa tẹ́sí yẹn. Ṣé tí ń gbọ́ báyẹn? Ọmọ Solomon ló rán wọn sí ni o. Ṣé tí ń gbọ́ báyẹn? Wọ́n ní eré lọ́wọ́ ẹ̀yin tẹ́lẹ̀ láì fi lọ́tí rí. Ẹ̀yin náà pàtẹ́ ìwòsàn sí rí. Ṣé ẹ ti gbọ́ báyẹn? Bàbá Solomon ṣe rán wọn sí mi. Kọ́ máa tẹ́sí mi. Wọ́n ní ẹni máa pa mí. Ṣé tí ń gbọ́? Ìtura ẹ̀ lọ. Lọ́wọ́ gbàdúrà wọn. Ẹ̀yìn jẹ fún mi. Ẹ̀yìn jẹ. Tó ẹ kúlẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Adéọmọdé, mo lérò pé ẹ ti wo fọ́nrán yìí. Atakoro ti Ọba Solomon ẹ mọ̀ ó ti yé yín nínú fọ́nrán tí mo fi síta ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ó ń sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ohun tí ó fà á tí Atakoro fi wá tamatama ni wípé lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn t'Atakoro ti ẹ mọ̀ tí bí a tó ti padàn fún tí wọ́n rí i pé Atakoro ti wá lélẹ́yìí. Àwa bẹ̀rẹ̀ sí fà á pé àṣé irọ́ ló ń pa fún wa láti ọjọ́ yìí. Àṣé ṣe ló ń tàn wá. Àṣé idán ló ń pa fún wa tó ní oṣù oògùn fún wa. Atakoro ó wá jáde ń sìn. Ó ní Ọba Solomon ń lépa. Kí ni Ọba Solomon fẹ́ lépa Atakoro sí ẹjọ́? Kí ló fẹ́ lépa ẹ̀ sí? Kí ni nǹkan Ọba Solomon tó wà lọ́wọ́ Atakoro?
ọ̀gbẹ́ni Atakoro tí mo fẹ́ gbà ẹ́ níyànjú, ìwọ ni kò ṣe àtúnṣe nínú idán tó pa. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ló wà ń bẹ̀, àṣìṣe gidi ló wà ń bẹ̀. Àwọn awo gidi tó wo gan wọ́n rí pé o tún ṣe àkóbá fún ẹ̀sìn àbáláyé Yorùbá. Mo sì máa ń sọ púpọ̀ ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀sẹ̀ ń kọ́ sí awo èlò ṣe pé ẹ fi ara balẹ̀ kọ́ níbi tí ẹ ti kọ́, ẹ fi ara balẹ̀ rárá tọ̀. Eléyìí tí ò bá lu jìbìtì nínú yín a máa ṣèkà. Kì í sì ṣe bí ẹ̀sìn ìṣẹ̀ṣe Yorùbá tàbí kí n sọ pé bí ẹ̀sìn àbáláyé Yorùbá ṣe rí nìyí. A ní àwọn bàbá kan nídìí ẹ̀sìn àbáláyé Yorùbá tó ṣe pé wọ́n kì í pe dúdú ní funfun, wọ́n pe funfun ní dúdú. Kí tí wọ́n bá rí ni wọ́n máa sọ fún ẹ, tí wọ́n bá dẹ̀ rí wọ́n náà wọn ò rí. Wọn kì í padán. Ṣùgbọ́n púpọ̀ yín sìn idán lẹ̀ ń pa, idán lẹ̀ ń pa. Èèyàn máa wá sọ́dọ̀ yín, ó máa gbé ìṣòro wá sọ́dọ̀ yín, ẹ máa ní ẹgbàá nínú, ẹ mú owó ẹyọ jáde, gbogbo ẹ̀ la mọ̀. Èèyàn máa wá sọ́dọ̀ yín, ó máa ní ìṣòro, ẹ máa ní ẹgbàá níkùn, ẹ mú àtàrí jáde. Idán ni gbogbo ẹ̀, idán ni gbogbo ẹ̀, àbámọ̀dá ni. Ẹ lọ ṣe àtúnṣe, ẹ lọ ṣe àtúnṣe. Ara nǹkan tó fà á tí àwọn ènìyàn tó fi kórìíra ẹ̀sìn àbáláyé lélẹ́yìí, eléyìí tó mò ń tẹnumọ́, eléyìí tó bá lu jìbìtì nínú yín, ìka oògùn ìka nìkan ló mọ̀. Ọba Sólómó ò lépa ẹ kiri o. Kí lọ́ba Sólómó fẹ́ lépa Atakoro sí? Kí ni ọba Sólómó fẹ́ lépa Atakoro sí? Ṣùgbọ́n tí wọ́n gangan bá lọ wo fọ́nrán yìí, wàá rí i pé àṣìṣe wà ń bẹ̀, àṣìṣe wà ń bẹ̀ o nínú sìgìdì tó gbé jáde. Fídíò tí Yàyà Gàmbàrí ṣe, idán tó pa tó ní òfin mólè, ó ní Yàyà Gàmbàrí ṣe. Idán tó pa tó ní òfin mólè, Yàyà Gàmbàrí ṣe lórí fídíò ẹ̀. Ṣùgbọ́n kò wá tán bí? Kí lẹ̀ ń parọ́ sí? Kí lẹ̀ ń tan àwọn èèyàn jẹ sí? Ẹ wo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣáà lọ bá mi subscribe sí Adeomade lórí YouTube, ẹ lè bá mi pín fídíò ìkiri. Ẹ má gbàgbé o, Adeomade lórúkọ mi. Ó dàbọ̀.